ayẹyẹ ọjọ́ ìbí rẹ tó bá ọ láyé. Ńlẹ́ bàbá Tọ̀míwá ó ti ṣọdún èyí ná, bàbá Tèmilolúwa ó ti ṣọdún èyí ná, wá ṣe mí ìtayà tọmọ. Ọ̀rẹ́ rẹ pàtàkì ló rán mi sí ọ, mo dúpẹ́ ọlá. Aya Ògúnlẹ́yẹ ó ní kí ọ bí ológun ẹrú, ó ní kí ọ wọnú ilé bàbá tó bí ọ lọ́mọ lọ. Ilẹ̀ ọmọ Ìbàdàn o, ilé Olúyọ̀lé, ọmọ ajóró sùn, ọmọ ajẹ̀gbìnjẹ̀ karahun, ṣèbẹ́yìn lọ máa fi karahun fọ́kọ̀ mu. Ìbàdàn ìlú Ògúnmọ́lá, Ògúnmọ́lá ò wọ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ìlú Ìbíkúnlé o, ìlú Àjàyí, Ògídìolú nílé bàbá tó bí ọ lọ́mọ. Ògídìolú oníkànga àjípọn, Àjàyí Ògídìolú o, ògbórí ọmọ sá fìlàfìlà. Bèrè kó o tó wọ nílé àwọn bàbá tó bí ọ lọ́mọ, torí níbẹ̀ ló lè gbé ń jàre olóhùn. Ọmọ Ìbàdàn o, Ìbàdàn là ń bẹ̀ kó má jagun mọ́, tó tún fi ná ogun kíkankíkan. Ṣèbá Aláké ló ní ìlú Ẹ̀gbá Aláké o. Irúwá Ògìrìwà ìyẹn ló gbilẹ̀ sí ìlú bàbá tó bí ọ lọ́mọ. Ọmọ agbọ́ ṣáṣá ogun mọ́sà, ọmọ agbọ́ yàyà má sì yà nílé bàbá tó bí ọ lọ́mọ. Tòní tàná tí kálukú ń jọ ìyá rẹ̀ lójú. Adéyẹmí o, ó ti ṣọdún èyí ná, wá ṣe mí ìsìláṣẹ ọba mi òkè. Mo dúpẹ́ ọlá ọ̀rẹ́ rẹ ló rán mi sí ọ, aya Ògúnlẹ́yẹ ló ní kí ọ fáyẹyẹ ọjọ́ ìbí rẹ tó bá ọ láyé. Bóyá tí wọ́n bá bi ọ́ léèrè wípé ta lẹni tó ń kọrin ewì látẹ̀kọ́.